bàbá mi. Àjàdí. Bàbá mi. Bàbá mi. Àti rí mi ta ti tayò lọ́hùn. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ àti rí látọjú ọ̀run. Ajé àti yẹ̀rẹ̀ bí a ti bẹ̀ẹ́ tó. A bẹ̀ẹ́. Nígbà tó lọ́lù ìlà àkọ́kọ́, àmọ́ tó ju wá rí. Àmọ́ ìyà tó jẹ wá nílẹ̀ yìí. Ìnàmọ̀ ajé ànàmọ̀ kékeré ságíjokíjo ànàgbàlagbà ságẹ̀nàjẹ̀nà. Ajé olókùn sẹ́ni adé o, ajé títẹ̀ wútọ̀ máa ń wà o. Kúkú ní sọ ẹlẹ́gbẹ̀ta obìnrin. Ajé náà kúkú lásán oge. Ajé náà kúkú lásán oge. Ẹni ò lájé kò ráyè wá. Ajé náà kúkú lásán oge. Ẹni ò lájé kò ráyè wá. Ajé náà kúkú lásán oge. Ajé náà kúkú lásán oge. Ajé náà kúkú lásán oge. Ẹni ò lájé kò ráyè wá o. Ajé náà kúkú lásán oge. Ajé o, ajé dákun jọ̀wọ́ o, bá sì fi èdénú kó fi èdọ́kàn. Ajé o bá fi èdénú kó tún fi dé gbogbo ara. Lóòótọ́ la mọ̀ bá ti sẹ́ lóòótọ́ o, a sì tún ṣàṣìṣe. Ajé o, ọ̀nà mọ̀nà. Lóòótọ́ la mọ̀ pa àti ṣẹ̀ sí ọ àmọ́ bá a bá ro dúndùn fọ̀n a ó họra dé egun. Àwọn ṣebí mo ti kìlọ̀ fún yín nínú ìlú ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọjọ́ kíjọ́ tí ẹ bá tún ṣe ohun ẹ̀gbin yí èmi Ajé lára ọjọ́ náà ni wọ́n fi ìlú ìsílẹ̀ pátápátá. Ẹ wo orí wa ò ní burú o. ní àṣẹ. Ìṣẹ̀dáwọ̀ ò sì ní gbà bọ̀dé. Bí apá ò bá ṣe é sán mọ́, a sì ká lérí. Ibi ikú dá mi sí ilé yìí. Ó tó mi o. N ò rẹ̀bi kankan mọ́ o. N ò níbi rẹ̀ mọ́. Kí ló dé? Bá a bá lọ padà sílé níbi tá a bá dé kí ló fẹ́ láì dájú pọ̀ ní kú sójú ọ̀nà. Ìyá rẹ̀ ṣe mí sí ìwé fún mi tó. Ẹ wo adé tí ìyá rẹ̀ wí fún adé tí bàbá rẹ̀ wí fún bí mo ṣe wà yìí ilé lọ́kàn à ń bọ́ adé retí mi bàbá wù yẹn bá mi kọ́ lọ lẹ́nu. Ibi tí kú ó ti bá mi rèé ń lọ bí kankan. Ìdájú kan pàgọ́ ò ní kú sínú igbó. Adejoke mọ́ wọn lọ. Àgọ́ ò ní kú sínú. Ọmọ bá yá mi o. Ajé ajé là ń wá, ajé ajé là ń wá, ogúngúlù sọ. Kíre ẹnu Àjàní ti dí o olórí wa ẹnu olórí wa ti dí èdè lọ́jọ́. Olórí wa ẹnu olórí wa ti dí èdè lọ́jọ́. Ẹ wo orí wa ò ní burú o. Ní àṣẹ. Ìṣẹ̀dáwọ̀ ò sì ní gbà bọ̀dé. Bí apá ò bá ṣe é sán mọ́, a sì ká lérí. Ibi ikú dá mi sí ilé yìí. Ó tó mi o. N ò rẹ̀bi kankan mọ́ o. N ò níbi rẹ̀ mọ́. Kí ló dé? Bá a bá lọ padà sílé níbi tá a bá dé kí ló fẹ́ láì dájú pọ̀ ní kú sójú ọ̀nà. Ìyá rẹ̀ ṣe mí sí ìwé fún mi tó. Ẹ wo adé tí ìyá rẹ̀ wí fún adé tí bàbá rẹ̀ wí fún bí mo ṣe wà yìí ilé lọ́kàn à ń bọ́ adé retí mi bàbá wù yẹn bá mi kọ́ lọ lẹ́nu. Ibi tí kú ó ti bá mi rèé ń lọ bí kankan. Ìdájú kan pàgọ́ ò ní kú sínú igbó. Adejoke mọ́ wọn lọ. Àgọ́ ò ní kú sínú. Ọmọ bá yá mi o. Àjàdí. Bàbá mi. Onírìkúrì pẹ̀lẹ́. Bàbá mi. Bólódà. Bàbá mi. Ẹ má ìwọlé. Kí ló dé? Bàbá mi. Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín tó dẹ̀ ń kan mí lóminú nípa àwọn tí wọ́n lọ igbó bẹ̀rù bóyá wọ́n padà dé. Bóyá wọ́n padà dé àbí wọ́n ti dé. Wọ́n ì dé. Irú ìbéèrè àgọ̀ ló ń béèrè báyìí. Nígbà tó mọ̀ pé ntọ́jẹ́ wàhálà fún àánú ìlú gangan ni àwọn tó lọ gbó bẹ̀rù gbogbo àti wọ́n ti lọ àgbọ̀ wá ká lọ àgbọ̀ wá ká bọ̀ àbí ọ̀sẹ̀ àti pé gbogbo wàhálà yìí náà ń ṣẹlẹ̀
ọmọ ẹni sì kú ọ̀sán jọ ọmọ ẹni nù lọ. bẹ́ẹ̀ ni bàbá mi. bàbá wa Àjàká tí wọ́n wà ní ìlú yìí àwọn ló yẹ kí wọ́n lọ sí igbó bẹ̀rù. kò wá lọ. bẹ́ẹ̀ ni bàbá mi. sórí tọmọdé ọba mọ ewé tí ó mọ òwe àjáwé lọ́wọ́ ọ̀tún àmúwè lọ́wọ́ òsì àwa ní ẹwẹ́ rẹ ewèrè. sórí balógun Àjàká tó ń sọ náà kábíyèsí pé ń gbà wọn. balógun Àjàká yìí. pé kí ni kí n wá lọ rẹ̀ kú. bí báwọn kọ. ẹ̀yin bí ò bá ṣe báwọn kábíyèsí ó wà ní kémi ó wọnú gbóbẹ̀rù lọ. ó yẹ kí kábíyèsí kúkú ní ọ̀rọ̀ mi mú òun nùlù kí n kúrò nùlù fóun ni. bá wa sọ fún kábíyèsí ipe wọn ò lọ bí kíbi o. ẹni ẹlẹ́ni ènìyàn ẹlẹ́nìyàn ó mọ̀ kókò sí àtọ́ lọ gbóbẹ̀rù tó padà bọ̀ rí ọgbọ́n lágbàlagbà tiẹ̀ náà fi sá fún màálù òótọ́ ló lágbára tó sì lóògùn ṣùgbọ́n igbóbẹ̀rù bàtẹ́ ẹ̀mọ̀ ìgbà náà ni pé wọ́n ti lọ ṣùgbọ́n kò sí elédùà yìí kò sí tí ò lè ṣe o ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe ń ròyìn tó alálẹ̀ ìlú yìí náà wọ́n ti lọ o ṣùgbọ́n àgbọ̀kẹ́ nìkan lọ kó bọ̀ rí o abẹ́rẹ́ tó bá wọnú òkun ni o kò ṣe é wá o ó gbọ́ ibi tó lọ ọgbọ́dọ̀ pẹ́ o ó gbọ́dọ̀ pẹ́ o ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Àjàdí alọ́bọ̀ o nǹkan ọ̀gbọ́n sọ ẹ mú o owó ọlọ́sọ ẹ mú o. Adejoke àfìgbà tọ́mọ yìí kó bá mi mo dẹ̀ wí mo sọ fún mo ní ó má lọ gbóbẹ̀rù igbó tó jẹ́ pé kò sẹ́ni tó lọ tó padà wálé. Adejoke ó sì fi mí lẹ̀ Adejoke ó mà ṣe o. màmá Adejoke ẹ má sunkún mọ́ lóòótọ́ lẹmọ ẹni kú sọ̀njọ́ mi ẹnu nù lọ ó mọ̀ ọ́ padà wálé. ìgbà ọmọ mọ̀ tó máa dé Adejoke mi ọmọ ẹni kú ó máa sọ̀njọ́ mi ẹni nù lọ. Adejoke mo sì wí fún títí kó má tẹ̀lé wọn lọ gbóbẹ̀rù kò gbọ́ sí lẹ́nu kábíyèsí tó sì nìkan lọ kò lè ṣọmọ tiẹ̀ bẹ́ẹ̀. ó mà ṣe o pẹ̀lú mo wí fọmọ ètò lọ́jọ́ kìíní àná mo ní kó má lọ ṣùgbọ́n kò gbọ́rọ̀ sí mi lẹ́nu elétí kókókókókó ó ti fi mí lẹ̀ báyìí ó ti fi mí lẹ̀ Adejoke. Adejoke ó mọ padà wá ìgbàgbọ́ mi dúró ó sì mọ padà wá bá wa. ìgbà wo mo mọ̀ tó máa dé ìgbà wo tó máa dé. balógun bébí ẹ gbọ́ pé àwọn kan ti lọ inú igbó ìbẹ̀rù. ọ̀sẹ̀un àwọn tó lọ inú gbóhùn á ti tó gbà òun tó ti lọ o. balógun tá a bá máa wò ó á ti máa tó bí òṣùpá 2 sí 3. òṣùpá 2 sí 3 ń bí ohun tí kábíyèsí fẹ́ nu kábíyèsí fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ́ kàgbà tẹ́mi náà ti lọ àbí wá gbọ́ o bá ń wí fún kábíyèsí pé bẹ́ẹ̀ bá ju abẹ̀bẹ̀ mi Balógun Àjàká sókè ní gbagba ibi pẹlẹbẹ ni ó mú délẹ̀ o èmi wọn ò ní kíkú kan kú wọ́n ìgbàlà pa ẹnìkan ìpàwọ́ wá jẹ́ kó yé kábíyèsí pé wọn ò lọ o sọgbọ́. Balógun Àjàká yìí ọ̀ sì dákò tèbùrẹ́. ọ̀tún balógun. ọ̀rìn mi ń gáàgì. balógun. inú sì ti ń bí mi. wo tó o bá pẹ̀tù fún mi tí inú bá bí mi. balógun. wo tí n bá wọlé tí mo gbọ́ ń ta kélé ò gbé ọ wọ́n bọ̀. bàbá ibi kọ́ lẹ gbà wá ibi báyìí lẹ gbà wá. iná iná. àbí ẹ̀yin ti gbọ́ nǹkan kan nípa àwọn tí wọ́n lọ gbóbẹ̀rù. àmọ́ tí gbọ́n kankan. ó mà ti ń lọ bí òṣùpá 3 báyìí. ẹ wo
gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ fún mi bàbá wa Balógun Àjàká ló yẹ kí wọ́n lọ sí igbó bẹ̀rù láti lọ bí ajé láti padà wá sínú ìlú yìí ṣùgbọ́n bàbá sáfùkù ni. ọ̀rẹ́ mi bó ṣe wọ̀ náà kọ́. èyí tí ẹ pọ̀ oje bó bá ṣe wọ́n ń kọ́ bí tọ̀hún lòun ò lọ títí lòun ò lọ ta ni yóò lọ sí igbó bẹ̀rù ìlú ajé sì ní ìyó kan gógó ni kódà bó bá ṣe bàbá tiẹ̀ ń kọ́ sí bàbá rẹ̀ ọ̀lọ́. irọ́ ìfẹ́ yìí wọn ìfún bàbá mi táyín débẹ̀ wọn. dákun oje sáàjà wọn relé. mama bá bàbá mi ṣeré bá wọn. ìwọ ló mọ̀ sáàjà relé. Balógun ẹ dákun ẹ ṣàánú mi ẹ má wò mí ràn ẹ rántí ìlérí tẹ́ ṣe ìgbà tí bàbá rẹ̀ kú bẹ́ẹ̀ ṣe bàbá fún Adéjọkẹ́ ló wọgbó tí ó padà wálé ẹ ṣàánú mi. ìyá Adéjọkẹ́ ló ṣekú para rẹ̀ nígbà tí irú mi ń bẹ ńlẹ̀ tí mo kọ̀ tí mo ní wọn ò wọgbó bẹ̀rù lọ tádéjọkẹ́ sórí kúkú tó wọgbó bẹ̀rù lọ dákun Adéjọkẹ́ ló para rẹ̀. agbára lógun ṣe bẹ́ẹ̀ ogun ti mọ̀ pé ìran bàbá yín ní jagun ìran Oníkòyí ní jagun agbára kò yín lógun ẹ ṣàánú mi ẹ mọ́wọ́ mi ràn ẹ ṣàánú mi. àwọn aráàlú ajé ṣe bẹ̀rù ogun ní bà ẹ̀mí Balógun Àjàká. Ìkòyí sọ̀rọ̀ ṣàánú mi bàbá ọkọ mi ṣàánú mi ẹ má wò mí ràn ẹ ṣàánú mi ẹ má jẹ́ fojú sunkún àgbà ẹ ṣàánú mi bàbá ọkọ mi ẹ jọ̀ọ́ Balógun ẹ jẹ́ ṣàánú mi ẹ ṣàánú mi ẹ jọ̀ọ́. Ìkòyí ẹ̀sán o Ìkòyí ẹ̀sán o Alájàká mi Ìkòyí ẹ̀sán o Ìkòyí ẹ̀sán o Ìkòyí ẹ̀sán o Alájàká mi Ìkòyí ẹ̀sán o Àjàká kò. Akíkanjú ogun tí máa ṣáájú ogun. Akíkanjú ogun sá làwọn bàbá rẹ̀. Akíkanjú ogun làwọn bàbá tó bí ọlọ́mọ. Oníkòyí ẹ̀sán lẹ̀ ẹ́ jẹ́. Ìkòyí ẹ̀sán máa gbọ́n ọyùn. Yọ́bí lólú nìyàn máa rí kú pògùn. Ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí wù mí gbé. Ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá tí ẹ sú mi lọ. Ìkòyí sọ̀rọ̀ ogun àbọ̀ òrogun. Bàbá yín Oníkòyí tó kú jọ sí. Wọ́n gbẹ́lẹ̀ ìjìgún. Wọ́n gbé bàbá yín sí. Bàbá yín lóhun òsùn síbẹ̀ ń. Wọ́n wá gbé bàbá yín lẹ́nu gbẹ́ o. Wọ́n gbẹ́lẹ̀ lóní ìjìgún. Wọ́n gbé bàbá yín sí. Bàbá yín gbẹ́bẹ̀ ń gangan. Lòun ọmọ gbé ní tòun. Wọ́n fi pẹ́rọ̀ ní òwálé Oníkòyí ò sinmi ogun. Ìkòyí ẹ̀sán mẹ́rù lọ́fà. Ẹ fi Ìkòyí bẹ̀ wọ́n o. Ẹ fi Ìkòyí bẹ̀ wọ́n o. Bínú bá ń bí ìwọ̀n ẹ fi Ìkòyí bẹ̀ wọ́n o. Ẹ fi Ìkòyí bẹ̀ wọ́n o. Ẹ fi Ìkòyí bẹ̀ wọ́n o. Bínú bá ń bí ìwọ̀n ẹ fi Ìkòyí bẹ̀ wọ́n o.
báyìí ló mi poro náà bó pa bá péjọ apá torótoró bébí ti bá pékọ apá tìyẹtìyẹ. bí májèlé òṣìlú ajẹ̀fọ́ ajẹ̀dọ̀ ó yá ẹ̀kọ́ lọ́nà kí n kọjá. níbo ni bàbá lọ ná. bóyá bàbá lọ rèé sẹ̀yọ́. bàbá lọ rèé sẹ̀yọ́. bẹ́ẹ̀ni. ìyàwó mi ń bẹ ní ọmọ ń bẹ lọ́wọ́ rẹ̀ oyún ń bẹ nínú rẹ̀ ó sọ fún mi pé kí nínú gbòbẹ̀rù táwọn èèyàn lọ tí wọn ò dé mọ́. nígbà tí ìyàwó rẹ̀ wá ń bẹ ń lé ńkọ́. ìwọ ọmọ pé gbòbẹ̀rù àwọn jagun àjàyè ni. jagun àjàyè nínú gbòbẹ̀rù táwọn èèyàn lọ tí wọn ò dé mọ́. eléyìí mi ò níwájú ó bà fẹ́ lọ ẹ̀yìn ó ti padà sí o èmi rẹ́lẹ́. ẹ̀yin ó fẹ́ padà sí kẹ́ ẹgbẹ̀mí ará àdúgbò ọ̀rọ̀ yìí a máa ń pọ̀rọ̀ yìí lówè ìmọ̀ ńlá ronú èmi nìkan mọ̀ ló kù nù gbòbẹ̀rù. ẹ bá mi lẹ́. ẹ̀yin alálẹ̀ ìlú yìí ẹ mọ̀ gbà mí ṣàlá ni ká pè ní àbíràn gbogbo àwọn ọmọ tá a tún rán lọ inú gbòbẹ̀rù ló mọ̀ tó ti kú tán ẹ̀yin alálẹ̀ yìí mọ̀mọ́jọ́ torí mi bàjẹ́ torí kò torí àwọn bàbá mi tú. kábíyèsí igbó bẹ̀rù bíi ti bó o igbó bẹ̀rù ẹ ṣe igbó téèyàn ń wọ̀ báwọn kábíyèsí ẹ̀yin gan mọ̀ pé kò sẹ́ni tó lọ bákan méjì ní pípadà rẹ̀. adífálà kò kí í ṣẹ̀bi èmi náà mo dùn sọ́tún mo dùn sósì ìgbà tí mi ò rí gbígbé kà mọ́ lólórí gbà mí nímọ̀ràn. olórí kábíyèsí àgbà ìṣòro bí èwe àwọn obìnrin tí ń bẹ lẹ́ẹ̀dẹ́ wa yìí wọn bá la gbọ́dọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́ àmọ́ ó bà ní kò tí ì bàjẹ́ ọ̀rọ̀ gún méjì lodò tó gàtẹ́ lọ́jọ́ sí ẹ sì bí mi pé kí là á ṣe kábíyèsí mo kí fáwọn lọ́jọ́ náà níbi tí fati ń wí pé ajé yí mi ká wọlé àlára èrò gìrìgìrì fújà níta tó kú ọjà níbi tí wọ́n ti jí lòwúrọ̀ kùtùkùtùkùtù tí wọn ò rájé mọ́ ẹbọ ni fáníọ́ ṣe wọ́n wá rúbọ tán ni wọ́n donílé lórí donílé gbogbo ríru ẹbọ àmọ́ gbé ní àìrú ẹbọ kì í gbé èèyàn gẹ́gẹ́ bí fátàdá ẹbọ láàgbé ètùtù láṣẹ àárú àwọn ẹbọ yìí yóò jẹ́ kó rọrùn fún àwọn tí wọ́n wọ igbó bẹ̀rù láti lè ṣalábàápàdé ajé nǹkan kò sì ní ṣe wọ́n. Ìlú
olóyè ọ̀tún. Adífálà. Ṣé ò sí? Kó má bàa sí náà ni. Kábíyèsí ló ní wọ́n béèrè wípé ṣètò ti tò. Ẹ wí fún kábíyèsí ètùtù ti gbà gbogbo àwọn gbarúmọlẹ̀ pátá láti fún lóúnjẹ Ifá sì ti fọre ohun tí Ifá wá wí ni pé láyọ̀ táwọn tó lọ gbóbẹ̀rù lọ ni wọ́n ó fi ẹsẹ̀ wọn méjèèjì rìn wá sílùú Ajé àmọ́ bàbá olóyè ẹ kò kù ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè ọ̀tún ẹ ti dá kábíyèsí dárọ̀ ìlú yìí bí ìbá ṣe bẹ́ẹ̀ kábíyèsí pè mí wọ́n ní àwọn lálàá pé gbogbo àwọn ọmọ tó lọ gbóbẹ̀rù ni wọ́n ti kú tán sóhun ó wá ṣe mí ń kàyéfì torí mo ti ń gbọ́ wuyewuyewuye ní ó ti tó bí ọjọ́ mélòó kan nùlú pé àwọn ọmọ lọ gbóbẹ̀rù Ifá ò ní káwọn ọmọ lọ gbóbẹ̀rù igbóbẹ̀rù àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé igbó tó ṣe pé bá lára bá lọ kò lè dé ajérò tó bá lọ gan kò dájú pé yóò padà wọ́n wá lólóyè olórí ló gbà wọ́n lámọ̀ràn pé káwọn ọmọ ó lọ. Bàbá Adífálà ẹ sì mọ̀ pé wípé ilé ayé àwọn ọkùnrin obìnrin ni Elédùà kó lé lọ́wọ́. Bí Elédùà bá kó ayé ọkùnrin lé obìnrin lọ́wọ́ ó ti wà kàláyé tó dáyé àmọ́ síbẹ̀ fìlà la jẹ́ orí sì ni ọkùnrin jẹ́ pẹ̀lú ẹ má dá kábíyèsí dá àmọ́ ayọ̀ ní gbogbo rẹ̀ Ifá ti ní àfọkànbalẹ̀ àwọn tó lọ ayọ̀ ni wọ́n ó dé ẹ wí fún kábíyèsí pé mo ti ṣe gbogbo ètò. Ìyẹn ni pé kò sáburú. Kò sí wàhálà. Gbogbo ètò ti tò. Láìpẹ́ láì jìnnà ìlú Ajé yóò bọ̀ padà bọ̀ sípò. Ajé olókun wá sọ̀rọ̀ dayọ̀. Ajé olókun wá sọ̀rọ̀ dayọ̀. Olókun wá sọ̀rọ̀ ẹni dayọ̀. Ṣèbájé ní sọ́bàdẹ́rù. Ajé ní sẹ́rù dọ̀bà. Olókun wá sọ̀rọ̀
sáfà ọmọ rẹ ò bá sì padà wá sílùú ajé nítorí gbogbo ohun tí a fi ajé ṣe ti bàjẹ́ tán pátápátá eku òkè bí eku mọ́ o bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹyẹ gan òkè bí ẹyẹ ábèlè ń tàṣẹ ọmọ ẹ̀dẹ́ ènìyàn gbogbo ohun tá a fajé ṣe ti parun ṣé ó wá dáa kí àwọn nǹkan tá a ṣe lórúkọ rẹ parun lójú ẹ̀mí rẹ ìtìjú ńlá nìyí kò ní í tán nínú ìwé ìtàn láéláé ìtàn burúkú nìyẹn òrìṣà ajé ò bá jọ̀wọ́ kó o dákun kó o dábọ̀ kó o farahàn wá torí pé gbogbo ayé ló fẹ́ rí ọ. alọ́dúpẹ́ náà rẹ̀ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ gbogbo nǹkan tá a ṣe ló bá. mo mọ̀ pé ó wà mí débi báyìí àmọ́ n ò ní ẹ̀bẹ̀ ẹnikẹ́ni gbọ́ nínú yín. ajé jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ẹ̀bẹ̀ lábẹ́. ṣé pé ẹ lè bẹ̀ mí àmọ́ ẹ̀ ń fohùn ẹ̀gbin yín mi lára nílùú yín òun ló mú èmi ajé ṣí kúrò nílùú ajé. ajé ó jèbùrẹ́ náà ni ojú tútù ẹ la wá tọrọ amọ̀pá àti ṣìọ́ lóòótọ́ ṣùgbọ́n dáríjì wá àní ṣerú rẹ̀ mọ́ àní dáṣoṣo ẹ̀rọ ẹ̀ sọmọ mọ́. ajé ọmọdé ò ní mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ dákun dáríjì wá. ajé dákun ẹ̀bẹ̀rẹ̀ là ń bẹ̀ o. sábà kí ṣe wípé mo rọ ọlá Elédùà àti ìlàkàkẹ́ yẹn kan ni wọn ò bá ti má jáde sí yín rárá. o ṣeun adúpẹ́ o ajé adúpẹ́ lọ́rẹ́. àmọ́ ṣá mo ti gbẹ̀bẹ̀ yín. ajé o ajé dákun jọ̀wọ́ o bá sì fi èdénú kó fi èdọ́kàn ajé o bá fi èdénú kó tún fi dé gbogbo ara lóòótọ́ la mọ̀ pa ti sẹ́ lóòótọ́ o a sì tún ṣàṣìṣe ajé o ọ̀nà mọ̀nà yẹn onípasòwèrè tí bí nàmọ ajé ànàmọ kékeré sákìjokíjo ànàgbàlagbà sájẹnàjẹnà ajé ológun sẹni adé o ajé títẹrù tọmọ ń wà o kúkú nìsọ ẹlẹgbẹta obìnrin ajé náà kúkú làásọ oge ajé náà kúkú làásọ oge ẹni ò lájẹ kò ráyè wá ajé náà kúkú làásọ oge ẹni ò lájẹ kò ráyè wá ajé náà kúkú làásọ oge. ajé náà kúkú láṣọ oge ajé náà kúkú láṣọ oge ẹni ò lájẹ kò ráyè wá o. ajé náà kúkú láṣọ oge ẹni ò lájẹ kò ráyè wá o. ajé náà kúkú láṣọ oge ẹni ò lájẹ kò ráyè wá o. ajé náà kúkú láṣọ oge ẹni ò lájẹ kò ráyè wá o. ajé náà kúkú láṣọ oge ẹni ò lájẹ. kí ló tún ti ṣẹlẹ̀ kí ni. àwọn tó wájú lọ́mà ti gbájé. wọ́n ṣe kí ni. wọ́n ti gbé ajé dé. Elédùmarè mà dúpẹ́ a mà dúpẹ́. ẹ wo àfin ni mo lọ báyìí mo fẹ́ lè yọ tójú mi. ajé òkùnkùn níṣọ wá fi ìlú wa ìṣebùgbé a mà dúpẹ́ a mà yọ Elédùmarè mà ṣeun. ṣé gbogbo nǹkan olúwa yóò padà bọ̀ sípò. ajé ti wọ̀lú. ajé ti wọ̀lú kábíyèsí o lẹ́lẹ̀ mọ̀ ṣé o ọ̀tún òsì láì fàkókò ṣòfò gbàgede yá kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. ajé náà kúkú láṣọ oge ẹni ò lájẹ kò ráyè. yẹ́yìn ilé wa tẹ́sí rò fùfú wọ́n ti dájẹ́ wọ̀lú. akọni yìí mo fojú rí báyìí ojú kòrò kì í pojú kòrò. wọ́n dé olójú wà kàn ní ọmọ mi lójú. akọni wà bẹ́ẹ̀. wọ́n dé olójú. wọ́n ti dájẹ́ wọ̀lú ajé. ọgbẹ́jẹ́ wọ̀lú wa. ajé ti wọ̀lú wa. ńlẹ́ ọmọ olóògùn sẹ̀mí ajé ajé dákun mẹ́sẹ̀ bá wa jà nígbà kọ̀ọ̀kan abajé mú ni lára dá bí tí àtà ti sọ kojú o abẹ́rẹ́ tí okùn gbọ́rọ̀ tí sàtọ́nà fokùn okú dé o máa kú àbọ̀wò okú ewu odò láì farakànni pẹ̀lẹ́ ají iná ńlẹ̀ ají lóru ẹni ajé bá ṣe tiẹ̀ lódò lórí ire ẹni ajé bá ṣe tiẹ̀ lódò lọ́rọ̀
ẹni ajé bá ṣe tiẹ̀ lára yẹ pé lólówó ó gbénú ubú fi bú ṣe lé ó gbérí erùpẹ̀ filẹ̀ sọ̀rọ̀ ajé tí ó ṣèkà tí bá gbogbo òdu rẹ o kórí ìwà jọ̀wọ́ bá jẹ́rẹ̀ o ìṣẹ̀dá wa jọ̀wọ́ má yàjẹ́ kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ wa ajé jáàjọ sùn jáàjọ jí ajé dákun jáàjọ máa wà nígbà gbogbo afọ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mì níbẹ̀ ọ́ o tó rẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ ọ̀mì nílá jẹ́jẹ́ lójúfẹ́ tí wọlé tán ni wá ajé ò ti tọ̀ wá wá o dákun má fi wá sílẹ̀ nígbà kankan. ẹ jẹ́ lọ rákàn ní ọmọ mi. ó tọ́ ni ó tọ́ ni. ajé náà kúkú làásọ oge ajé náà kúkú. ẹ̀yin aráàlú mo yẹ o. gbogbo òlú ló kí ẹ̀yin ológun ìlú yìí. tẹ́ ẹ tiẹ̀ lọ tẹ́ ẹ májèwọ̀lú ìwá. fún èyí takuntakun tẹ́ ẹ ṣe yìí èmi ọba ní ẹ̀bùn pàtàkì tí n ó fún yín. ó yẹ ká lè mọ ìdí gan pàtó tájẹ́ fi ṣíkò ní ìlú ajé yìí. èmi ajé ò dédé ṣí kúrò nínú ìlú ajé àmọ́ ohun ẹ̀gbin tí ẹ̀yin ará ìlú ajé fi ń yí èmi ajé lára ló mú mi ṣí kúrò nínú ìlú yìí. ìwọ lọ pé o fẹ́ ṣe àjò owó. bẹ́ẹ̀ni bàbá. àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. àti parí iṣẹ́ sí lára o ẹnìkan ò wá ní kẹsẹ̀ bomi o kó tún wá mọ́ kíbi òtútù àbọ̀rọ̀ mi ò yí ọ. ẹyin o káre. ọtí ọ wà gùn ọgùn ni o tó o bá ti gùn ọ fẹ́ ya wèrè ọgbọ́ tó mọ̀ bugijẹ káàkiri ayé ó yá ó ti yá ó yá gùn ẹ̀ka ọmọkùnrin kú ó yá ìsìn. ajé dákun jèbù rẹ ààtún dáṣọ owó ẹ̀ sọ̀rọ̀ mọ́. ajé má ṣe bínú o àgbà tí ó bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ ajé àmọ́ pa ti ṣe ọlọ́ọ̀tọ̀ àmọ́ bá a bá fọwọ́ tún bọ́mọ wí a ó fi tòsí fámọ́ra àní ó di dandan. ajé olókun o dákun jèbùrẹ́ o jèbùrẹ́ o jèbùrẹ́ o dákun jèbùrẹ́ o àwọn olùgbẹ̀bẹ̀ o. yóò dáa fún ọ ajé dákun abẹ́ ọ àní dá sọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́ láéláé. àmọ́ o níjọ́kíjọ́ tí ẹnikẹ́ni àbẹ́nìyàn kénìyàn tó bá tún ṣe ohun ẹ̀gbin yí èmi ajé lára ọjọ́ náà ni èmi ajé yóò ṣí kúrò nínú ìlú tí wọn ò sì ní padà wá mọ́ láéláé. funfun nẹ́nẹ́ ládé wa funfun nẹ́nẹ́ ládé wa o ẹ má fohùn ẹ̀gbin ládé wa funfun nẹ́nẹ́ ládé wa funfun nẹ́nẹ́ ládé wa o ẹ má fohùn ẹ̀gbin ládé wa aládé owó ládé wa aládé ọlá ládé wa o ẹ má fohùn ẹ̀gbin ládé wa funfun nẹ́nẹ́ ládé wa funfun nẹ́nẹ́ ládé wa o ẹ má fohùn ẹ̀gbin ládé wa aláṣọ iyì ládé wa onílẹ̀kẹ̀ ọlá ládé wa o ẹ má fohùn ẹ̀gbin ládé wa funfun nẹ́nẹ́ ládé wa funfun nẹ́nẹ́ ládé wa o ẹ má fohùn ẹ̀gbin ládé wa. ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi ìtàjẹ́ ni tó ó ní tó. òjò má jòlúwe ó ṣubú ọjẹ́ òjò bí ìbá ṣe ti bàbá ń kòkò tó sọ pé bàbá parí iṣẹ́ òun ó dá wa lọ́lá bàbá wa ń rọlẹ̀ sí bàbá parí iṣẹ́ oúnjẹ sáà ní parí rẹ̀ ni a kúkú parí iṣẹ́ oúnjẹ. ẹ̀gbọ́n mi ẹ̀bẹ̀ ni dẹ́kun ni ó ní tó ó ní tó mi o ní tó òjò ní tó mi yẹn. òjò ìwọ ló ń sọ báyìí bí ìbá ṣe bàbá ń kòkò tó sọ pé òun ó dá wa lọ́lá sí bàbá gba iṣẹ́ sáà ní parí rẹ̀ ni ṣùgbọ́n lọ́la pé bàbá ń kòkò ti sọ pé tó bá dìrọ̀lẹ́ ká wá bọ̀n
ló jẹ́ kí wọ́n náà máa sọ bá mo ti gbọ́ mo gbọ́ tó sọ mo gbọ́. mi ò no ó máa ní látàárọ̀ àwọn ní mi ò ní a máa ní. ṣé mi ò ní yanjú àbúrò mi kú lọ́nà báyìí? ọlá tí bàbá oníkókó lòun ó dá wa bó bá dọjọ́ rọ̀ kó lè jẹ́ tèmi nìkan. máa wo orí rẹ̀ ojú rẹ̀ bí n bá sì mú un lọ́dọ̀ bàbá oníkókó tọ́ṣojú rẹ̀ fún wa lọ́lá tí wọ́n ó dá wa yóò nira o. jẹ́ ń pàdánù lẹ́ẹ̀kan náà. ń pa ni pípa ní pa. Òjó ó wo ibi sáré ọ̀kan ò rí bó ti rí ni. bàbá mi àti rí mi ta ti tayò lọ́hùn gbogbo ohun tó ti ṣẹlẹ̀ àti rí látọjú ọ̀hún. ajé àti yẹ̀rẹ̀ bá ti bẹ̀ẹ́ tó a bẹ̀ẹ́ nígbà tó lọ́ọ́lù ìlàkọ̀kọ́ àmọ́ tó ju wá rí àmọ́ ìyà tó jẹ wá nílẹ̀ yìí. ajé dákun lóòótọ́ ni lóòótọ́ ló ti kìlọ̀ fún wa ó ní gbogbo ẹni ṣe ọ̀dà àmọ́ bẹ́ẹ̀ àti gbogbo ọ̀la máa bá wì wọ́n ní iṣẹ́ jákujàku mọ́. ajé dákun mọ́ lọ. bàbá mi ẹ̀yin àgbàlú yìí náà la máa bẹ̀ kẹ́ ẹ fi ọkàn kejì kẹ́ ẹ gbalẹ̀ aláwo lọ kẹ́ ẹ bẹ̀ ajé kó má fi ìlú ilẹ̀ o. ajé ajé dákun jọ̀wọ́ o bá sì fi èdénú kó fi èdọ́kàn ajé ò bá fi èdénú kó tún fi dé gbogbo ara lóòótọ́ la mọ̀ pa ti sẹ́ lóòótọ́ o a sì tún ṣàṣìṣe ajé ọ̀nà mọ̀nà yẹn onípasòwèrè tí bí nàmọ́ ajé ànàmọ́ kékeré ságíjokíjo ànàgbàlagbà ságẹ̀nàjẹ̀nà ajé ológun sẹ́ni adé o ajé títẹ̀wú tọmọ ń wà o kúkú nìsọ ẹlẹ́gbẹ̀ta obìnrin ajé náà kúkú làásán oge ajé náà kúkú làásán oge ẹni ò lájẹ kò ráyè wá ajé náà kúkú làásán oge. èdènú kó tún fi dé gbogbo ara lóòótọ́ la mọ̀ bá ti sẹ́ lóòótọ́ o a sì tún ṣàṣìṣe ajé ọ̀nà mọ́nà. lóòótọ́ la mọ̀ bá ti ṣẹ̀ sí ọ àmọ́ bá a bá ro dúndùn fọ̀n a ó họra dé egun. àwọn ṣebí mo ti kìlọ̀ fún yín nínú ìlú ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọjọ́ kíjọ́ tí ẹ bá tún ṣe ohun ẹ̀gbin yí èmi ajé lára ọjọ́ náà ni wọ́n fi ìlú ìsílẹ̀ pátápátá. lóòótọ́ ni ṣùgbọ́n ibi tá a bá ti gbé ọmọ ọkọ a ní láti rọ́mọ àlè ilé kan bá ń tọrọ ọmọ àlè bẹ̀ ní òní ìjàmbá. ló mú kí ẹ̀yin ará ìlú ajé máa yọ̀ láyọ̀ jù. mo mọ̀ pé inú ní bí ọ dákun jèbù rẹ̀ dákun. tí ó bá kí torí pé mo ro ti ọlá Elédùmarè àti pé mo ro ti ìwà owó funfun mo ò bá ti má dúró gbẹ́bẹ̀ rárá àmọ́ n ò lè bá yín dúró ní ìlú ajé yìí mọ́. ajé
má ṣe jẹ́ kí ajé wá mi wá ajé wá fi ilé mi ṣe bùgbé má ṣe jẹ́ kó dohun àfìsẹ́yìn tégún fiṣọ nílùú ajé. torí tí ẹ sì ń wé ìní ajé kí ẹ tó rí mi ni àmọ́ láti ẹnu èní ìlọ ẹ máa ṣe làálàkẹ́ tó rí èmi ajé. ẹni bá wá mi dáadáa yóò rí apá mi ẹni bá wá mi dáadáa yóò rí ẹsẹ̀ mi àmọ́ orí èmi ajé ni wọn ò ní fi sílẹ̀ fún yín láíláí fún ìdí èyí ẹ máa ṣe wàhálà kẹ́ tó rí èmi ajé ni. ajé ajé ọ̀tún já ọ̀run dọ̀pá káì ẹ wo ibi tí ìwà wa gbé wa dé nílùú ajé àfìgbà tá a fayọ̀ fọ́ pó àwa máa ṣe wàhálà ká tó rí ajé ẹni bá tún wá ṣe wàhálà òun ò ní rórí ajé apá ajé là máa rí ìṣẹ́ tí aṣọ rẹ̀ là ó máa rí ni a wí fún ọba jẹ́ ó gbọ́ àṣòótọ́ ni pé àpọ̀jù ohun gbogbo ní ń ba nǹkan jẹ́ àpọ̀jù àti àṣejù àwọn aráàlú ajé ló mú kí ajé kó bínú kúrò nílùú ajé bá a bá ti wá ń sọ̀rọ̀ ajé a ní láti máa sọ̀rọ̀ owó bá a bá ti ń dárúkọ owó ó di dandan ká sọ̀rọ̀ ajé torí pé táyé lolú lowó ọmọ kẹ́hìndé gbẹ̀gbọ́n lajé okùn kan náà ni wọ́n tọ̀ wá sílé ayé láti ọdún tí ajé ti bínú kúrò nílùú ajé títí wá di àsìkò tá a wà yìí òun ni aráàlú ajé ti ń ṣe wàhálà kòókòó jọ̀ọ́jọ̀ọ́ kí wọ́n tó rí ajé kí wọ́n tó rí owó bá a bá wò dáadáa a ó rí i pé láti ọdún náà wá di ìgbà tá a wà yìí la ti ń fi ipá kákárí owó ẹni tó bá fẹ́ jẹun bí ò hùwà bàjẹ́ yóò ṣiṣẹ́ kárakára nítorí owó bá a ti ń kọrin tó tá à ń bẹ̀ tá à ń kì í fi ilé wa ṣe bùgbé ògùngúlùsọ onísọbòjì ajé ò yí ìpinnu rẹ̀ padà ó wá di àsìkò yìí talent media shanta ẹ kú iṣẹ́ ọpọlọ owó àpèkánukò gbogbo ojú tó ń wò mí nílé owó ò ní di ọ̀tá wa a ó rí ajé ná a ó rí ajé lò owó yóò fi lé mi àti rẹ ṣe bùgbé bẹ́ẹ̀ ni ajé ògúngúlùsọ onísọbòjì yóò ṣọ́ọ̀ṣì lé wa òṣùbà káre lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn tó kópa àtẹgbẹ́ talent media shanta lápapọ̀ ẹ kú iṣẹ́ ọpọlọ.